ọmọ amúrin kan dọ́gbọ̀n agogo mo ké nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo wárangba àga àmọ́ta èdè gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún ẹ̀yin baálẹ̀ níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀ òkúlù ìlú pátá jákèjádò àgbáyé ni mo kí yín o. Ikú ìpẹta lójúran nkú ò ní pa wá láì tọ́jọ́ àádàgbà àádògbó láṣẹ Èdùmàrè ẹni máa kú àdàgbà ìbànújẹ́ ò ní wọlé wa mo kí nílé alára mo kí nílé ajérò mo kí nílé ọwárangún gbogbo abánikẹ́dùn pátápátá gbogbo wa ṣe nítorí ara wa ni òkú ọ̀mẹ̀yìn àárọ̀ ọ̀run ò ṣe tí a sọ bárọ̀ ọ̀run bá ṣe tí a sọ ọyẹ ó mú tó wẹ̀l kọ́ mọ́ fi nu omijé wa nù kúrò bí ẹ má sunkún mọ́ àwọn àgbààgbà nù ilé àwọn dà torí pé ojúlọ́kọ́ ọmọdé tó kún pín nísìn gbọ́dàgbà yóò padà kú lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ẹni ó wálé ayé pátá ni ó padà lọ alákejì. Àkàndá ọ̀rọ̀ Awikonko àjáwó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. Táíwò Hassan Ògògó ó ti dára lẹ̀ ó ti fi kú ṣàgbà wa òun Yínká Quadri Délé Odùlé Abbey Lanre àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ìkan ni wọ́n lágbo òṣèré ẹni tí yóò rí àárín àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń tọ́ ó gbìyànjú pọ̀ lóòótọ́ Yínká Quadri Ògògó àti Délé Odùlé ní gbogbo èèyàn máa ń rí lójú kámẹ́rà sorry o brain behind gbogbo wọn náà Abbey Lanre ni bí ọ̀tún ṣe sinimá bí ọ̀tún ṣe fíìmù Abbey Lanre ni ó direct ẹ̀ ó ní ẹ̀ka tí Ọlọ́run pín gbogbo wa sí ó ní ẹ̀bùn àmútọ̀run wa kálukú wa àwọn kan dá sí cinematography wọn ò fẹ́ràn kí wọ́n wà lójú kámẹ́rà wọ́n dẹ̀ ń ṣe dáadáa ju ẹlòmíì tó wà lójú kámẹ́rà lọ cinematographer ni wọ́n àwọn ni máa ń lo kámẹ́rà àwọn kan wọn ò ṣe ju sáǹdé lọ àwọn kan wọn ò tàn jóná lọ light la máa ń pè wọ́n àwọn kan ò ṣe ju makeup lọ nídi tíátà wọ́n sì ń jẹun dọ́là àwọn kan ò kúrò nídìí costume lásán làwọn mọ̀ nípa rẹ̀ wọ́n dẹ̀ ń jẹun dọ́là so àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún àwọn mẹ́ta nú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹgbẹ́ ni wọ́n irọ́ ni wọ́n ṣùgbọ́n wọ́n ní ọ̀wọ̀ àti àpọ́nlé fúnra wọn. Yínká Quadri gba ọjọ́ tàbí ọ̀sẹ̀ tàbí oṣù lọ́wọ́ Ògògó ọmọ Kúlódò Ògògó ọmọ Kúlódò gba ó dín díẹ̀ lóṣù kan lọ́wọ́ Délé Odùlé ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta you will surely love them you will always love them because possess different qualities. Ṣé ẹ gbàgbé nígbà tí mo wá lánàá tí mo jẹ́ kó yé wa ni wípé lẹ́yìn ọmọ ìyàwó ẹbí Ògògó
Yínká Quadri ni yóò tún mọ̀ lára jù láàrin gbogbo wọn because oníkangun ló nìkangun a máa súnmọ́ra ẹni jura wa lọ. So like I said, 85%. Ogogo ó ti wọ káàlẹ̀ lọ lónìí. Mùsùlùmí ni, olùjọ́sìn olùfọkànsìn tòótọ́ ni Táíwò Hassan Ogogo. Òru òní ni wọ́n ti gbé òkú ẹ̀ dé ìlú ẹ̀ Ìlaró. Aago 10 ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú. Ká ní wọn ò tètè sin Ogogo láago 10. Ìlú Ìlaró ìbágbàlejò kò ṣẹlẹ̀ rí. Kò sí ọ̀nà tí wọ́n bá gbé gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ń làwọn èèyàn bá ti wọ̀lú Ìlaró wá, ṣùgbọ́n àkó tí wọ́n fi ìsìnkú ọ̀hún sí kò jẹ́ kó rọrùn fọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n wọ́n mọ́nítọ̀ ẹ̀ back to back bí ètò ìsìnkú ṣe lọ. Yínká Quadri wọ́n láti bójútó náà. Ṣé náà kejì ọ̀tán ni? Ṣé náà kejì ọ̀tán ni? Ṣé náà kejì ọ̀tán ni? So ṣé náà kejì ọ̀tán ni? So, like I said, wọ́n láti bójútó Yínká Quadri torí wípé ẹkún tí máàlù yẹn sun lónìí nìkan bí ìgbà tó ọmọdé bá ń sunkún ni o. Ẹ ṣẹ̀ṣẹ̀ nílò láti béèrè bóyá ikú Ogogo dùn Yínká Quadri tàbí kò dùn. So kò sẹ́ni tí ń bẹ́ẹ̀ lónìí tí ò bomi ẹkún lójú bí èèyàn dorí ahun. Bó bá débẹ̀ yóò sunkún fa kì í ṣe nítorí nǹkan méjì. Kò sẹ́ni ó rorú ẹ̀ sógògó ni. Why? Ó yá jù ní tí ń tẹnu kálukú jáde nìyẹn. Gbogbo àwọn òṣèré ló lùbẹ̀ pa. Kò sí tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Àkàndọ̀rọ̀ Awikonko. Ẹ gbọ́ mi dáadáa. Kò sí tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ lọ torí pé oníkìlà kí. Bá ń gbọ́rọ̀ láfọ̀rọ̀ lọ. Bó Ògún bá jí wọn afọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrègbè odò ni ó tú fún. Kò sẹ́ni ó mojú tọ́mọ̀dí òjò láìsí sàn. Èèkàn ńlá lọ láàrin wọn. Kọ́lọ̀ ń mọ́wọ́ obi dúró. Àwáyé kú ò sí. A ṣẹ̀ṣẹ̀ tún lè máa sọ ilé yìí fúnra wa. Wípé gbogbo ẹni ó wá sáyé. God bless you, sir. Ni yóò lọ sálà kejì. So, kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀? Kí làwọn tó ṣẹlẹ̀ kó tó di pé Táíwò Hassan jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ lékú lọ́wọ́? Kò sẹ́ni tí kì í lọ́rọ̀ ìkẹyìn. Kò sí. Gbogbo ẹni tó máa kú. Ọ̀rọ̀ kan ni wọ́n sọ tí wọn ò fi ní sọ mí mọ́. Kí làwọn ọ̀rọ̀ tí Táíwò Hassan sọ?
ó níyàwó ni kò níyàwó ni ìyàwó ń bẹ nílé ẹ̀ ìyàwó ò sí nílé ẹ̀. eléyùn ọkọ̀ jàǹtí tèmi àkàndọ̀rà Awikonko lè tí mo lè nìkan dáhùn ibẹ̀ yẹn dẹ̀ kọ́ ni mo bá wá lónìí. So now wọ́n bí Yínká Quadri lọ́jọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún 1959 wọ́n bí Ògògó lọ́jọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹwàá ọdún 1959 wọ́n bí Délé Òdúlé lọ́jọ́ kẹtàlélógún oṣù kọkànlá ọdún 1959. ṣẹ́rí pé ó wà coincidental ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n dọ̀jọ́ jẹ́ ẹgbẹ́ elétò bí Ọlọ́run ò sí Ọlọ́run mọ bí ṣe é tó bẹ́ẹ̀ tá a bá jọ jẹ́ classmate lo and behold a lè má jọ jẹ́ the same age lọ́pọ̀ ọgbà a tó máa ń jẹ́ the same age bracket torí pé wọn ò bí anulé kan náà sọ́n bá bí anulé kan náà láì kìí ṣèbejì àlè wá lọ́jọ́ kan náà bọ́n bí ìbejì gan ìkan kọ̀ọ̀kan jáde kíkejì ò tó tẹ̀lé tó dandan ní ká jura wa lọ ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta ní respect tó pọ̀ fúnra wọn kálukú dẹ̀ ló ń ṣe dáadáa nínú wọn. nínú àrò mẹ́ta ìkan ti fà wọn tó kù lẹ̀ lọ kò séyìí tó yẹ kó kúnú wọn kò sí rárá torí pé gbogbo wọn ni baálé ilé gbogbo wọn ni breadwinner ẹ dákun ẹ bá mi share program yìí mo fọlọ́n bẹ̀yìn ni mo bẹ̀yìn ni mo bẹ̀yìn ni mo bẹ̀yìn ni mo fọlọ́n bẹ̀yìn mi ò tó yín bẹ̀ níṣẹ́ o ẹ dákun ẹ bá mi share rẹ̀ ní wáyé tì. So Táíwò Hassan Ògògó kìí ṣe rọ́mọ́ kìí ṣàwàdà mọ́ ó ti wọ́ káàlẹ̀ lọ lónìí ikú bàṣírí ẹ̀dá. nígbà tẹ́mi àtẹnìkan sọ̀rọ̀ lónìí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ torí pé ń tọ́gbẹ́nu gbogbo èèyàn káàkiri ìlú lónìí ọ̀rọ̀ Ògògó ni wá sọ fún tọ̀hún pé lóòótọ́ gbogbo aládágbádá kú pàpà síbẹ̀síbẹ̀ náà kò sẹ́ni tí fẹ́ kú láàrin wa mo wá ní bí ò ṣe sẹ́ni tó fẹ́ kú láàrin wa ń ǹjọ́ nítọ́ mọ̀ wípé ikú nìsinmi nínú sinimá kan wọ́n kọ lórin ẹni tí kú nísinmi ẹni tí kú nísinmi ooo ẹni tí kú nísinmi bá mi mú gbà kò ṣeé wí mọ́ bá mi máa wò kò ṣeé sọ ọjọ́ àbá tí kò nìyẹn dópin ẹni tí kú nísinmi ẹni tí kú nísinmi ooo ẹni tí kú nísinmi. kò sẹ́ni tó fẹ́ kú ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀dá bá ti kú ọjọ́ náà nísinmi ti dé. wàhálà ilé ayé òkun Ògògó mọ́ ẹnìkan ní ó wọlé ìdìbò ní 2027 kò kan Táíwò Hassan mọ́ iye kan làwọn ọmọ iléèwé ń san ní Rìdímà yunifásitì kò gún Ògògó ráìsì tí wọ́n o kò kán mọ́ wọ́n fowó kówó epo wọ́n yọ owó kò lórí owó epo kò sí ń tọ́kàn ń bẹ̀ wọ́n ní mọ́tò pẹ nìkan lójú ọ̀nà ibì kan kò kan Ògògó mọ́ ìkáyàsókè ò sí fún mọ́ ó ti sinmi because kálá ìkú ni kálá èèyàn kì í kú ni tàbí kálá rọrùn fáwọn èèyàn kan láti má kú rárá èèyàn bá pọ̀ nílé ayé o iṣẹ́ àkọsí ẹ̀dá tá a bá kọ́kọ́ máa ṣe nílé ayé òun ni láti ṣiṣẹ́ dé ọ̀nà tá a fi ní jáde láyé. ẹ̀yin dájú àti mọ́mì mi ẹ má jẹ́ kí n gbà àkókò yín rárá. So now mo rí àwọn àpilẹ̀kọ kan tí wọ́n kọ́kọ́ kà kí n tó sọ̀rọ̀ àsọkàn
Alhaji Taiwo Hassan Ogogo what anything ní dáadáa. Ogogo what anything ní dáadáa. Ẹnu mi gbé yan gan. Mo lè sọ̀rọ̀ dáadáa nígbà tí mo dórí program yìí ni. Torí pé Ogogo what tribute. Látàárọ̀ kùtùkùtù lónìí mo ti kò sí. Ẹ̀yin náà sáré wíwì tí mo ṣe. Ó ń bẹ lórí ìtàkùn ayélujára. Bẹ́ẹ̀ bá kò lórí ètò ẹ̀ lọ wò l'Awikonko TV. Ó sì wà l'Awikonko television lórí Facebook. So, ẹni ní as we mourn the painful loss of late Taiwo Hassan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, let's pay close attention to Sayinka Quadri, Daddy Dele Odole, and the others in the Nollywood. Let's keep them in our prayers and watch over them during this delicate period. You won't truly understand why until you read this post to the very end. Reason yẹn tọkàn mi fi mú wá. Here comes the write-up of a man whose impact remains unshakable, unforgettable, and unbeatable. The life we live is sometimes beyond understanding. The life we live is truly a mystery. We came into this world on different days, bí alọ́jọ́ kan náà, from different places, with different stories. Ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa. Gbogbo àwa tá a jọ pàdé níbi tá a ti jọ ṣiṣẹ́ lónìí, gbogbo àwa tá a jọ pàdé níléèwé, gbogbo àwa tá a jọ lọ sáàfù, gbogbo àwa tá a jọ ṣiṣẹ́ níbì kan náà. We came from different places, from different wombs. Lọ́pọ̀ ọgbà, ńgbà tí ọ̀rẹ́ bá di ọ̀rẹ́ ìmúmú, la máa wí pé a friend or a brother from another mother. Ńgbà tọ́rẹ́ bá jinlẹ̀ la wí bẹ́ẹ̀. Ọ̀gbọ́ Yorùbá ní ọ̀rẹ́ ní dẹgbẹ́. Oríṣiríṣi ẹgbẹ́ tán máa ń pè ní ọ̀rẹ́ dẹgbẹ́. Ọ̀rẹ́ ni wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó pé ẹja dẹ́gbẹ́ ilẹ̀. Gbogbo àwọn tó dẹ́gbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀ Fiban pẹ̀lú Gbénga Adébóyè ló initiate ẹja dẹ́gbẹ́ kan lẹ̀ fún àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà fi dá Fiban lẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin wọn ló jẹ́ kí wọ́n ronú débẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ kò ṣeé kó. Ẹni tó sì karùn-ún ńlọ dàbí ìyá wọn, òun náà ni Mama Rainbow. Ní tí mo mọ̀ ni mo ń sọ. Ìyá Rainbow is like their biological mother. Bó bá gbọ́ pé nǹkan ṣe kan nu yóò mọ̀ gbọ̀n káàkiri ni màmá yẹn. Kẹ́dákun o, nǹkan ò gbọ́dọ̀ sí Táyé o, nǹkan ò gbọ́dọ̀ sí Yínká o, nǹkan ò gbọ́dọ̀ sí Délé o, nǹkan ò gbọ́dọ̀ sẹ́ni kankan lójú màmá yẹn. Wọ́n máa ń sọ pé abiyamọ ni ìyá Rainbow. Òun kọ́ ló bí wọn o, ṣùgbọ́n ó pọ̀n wọ́n sẹ́yìn kí ìyá yẹn náà mọ̀ fọjọ́ lọ́jọ́ lọ. So, with different stories, yet somewhere, because gbogbo wa compliment ara wa nílé ayé ni. Mr. Samson Olasokanmi mi ní Whitey, God bless you sir. Era stick of me mo appreciate. So, àwa láti wá compliment ara wa. Ẹ gbọ́ mo yín sọ. Àwa láti wá compliment ara wa. Let me tell you a true life story. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tí wọ́n máa ń wá àṣìṣe ọ̀rẹ́ wọn, tí wọ́n máa ń wá ibi tí ọ̀rẹ́ wọn ó ti ṣubú. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ̀ ní tó sojú èmi lè yé. Lánàá mo brief ọ̀rọ̀ kan nípa lọ sí stage play lájàṣẹ́ ní Kútọ́nù, àtàlájì Yínká Quadri, àtàlájì Taiwo Hassan Ogogo àti Mama Rainbow. Mo dẹ̀ sọ fún yín pé àwọn ní star tá a fẹ́ fi tajà ń bẹ̀. Gbogbo ìgbà tá a bá ń ṣe rìhásà, a máa ránṣẹ́ sí wọn pé ẹ́skísà ń ta fẹ́ lọ ṣe lọ́hùn, ta fẹ́ lọ ṣe ijó ta fẹ́ jó níta, ẹja jó nù lé. Wọ́n á sọ fún wa pé ká fáwọn date. Gbogbo ọjọ́ tá a mú wọn ò láǹfààní àti wá
wọ́n ní a máa wọ́rì pé táwọn bá débẹ̀ a máa narrate story fáwọn àwọn dẹ̀ máa àti ẹ̀ dáadáa sure kò sẹ́ni tó jí pẹ́pẹ́pẹ́ lójú oorun nínú àwọn tí mo dárúkọ tí ò ní heart perfectly so àwa ti dé sílẹ̀ sí Àjàṣẹ́ Port Novo ńgbà táwọn dé àríbá wọn bí tán wà aláǹfààní àti sọ̀rọ̀ púpọ̀ dìgbà tí gbogbo èèyàn ti sanwó wọlé tán ẹ̀yìn stage náà ti ń béèrè pé kí la fẹ́ kí ni story yẹn dálé lórí kí ni táwọn máa ṣe lọ́jọ́ náà lọ́hùn-ún Ògògó la fẹ́ fi gbá líìdì ṣùgbọ́n gbà tá a narrate story fún Alhaji Taiwo Hassan Ògògó kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́yàn re n tí bàbá sọ lọ́dún náà lọ́ọ̀ ni pé ó ti pọ̀ jù pé n ta fẹ́ káwọn ṣe yẹn ti pọ̀ jù àwọn ò lè sáré gbé sórí. Alhaji Yinka Quadri come to his rescue wọ́n tẹ́rí gba róòlù yẹn akígbe ọba lásán lògògó ṣe. ṣe mọ̀ pé ìrètí wa ó pin ìrètí wa ó dòfo t'Alhaji Yinka Quadri ò bá sí mbẹ̀. ṣe mọ̀ pé nǹkan tẹ̀yìn èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà t'Alhaji Yinka Quadri bá wo wípé kò lè ṣe náà nù ẹ fi rẹ̀ àwò ra wa nísìn. so n tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé gbogbo wa wálé ayé yìí má wo ẹnìkankan gẹ́gẹ́ bí ẹni tí ò wà useful má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ má ṣiṣẹ́ lórí àléébù ẹnikẹ́ni ojú ẹ̀ tó já àárẹ̀ sí ẹ̀ nísìn stop doing that ẹ̀jẹ̀ amúlé ayé gún kámúlé ayé tòrò ilé ayé òjò báyìí náà lọ Ògògó ti lọ ńlọ jẹ́ ká máa sọ bí ó bá ṣe dáadáa bá ṣe máa sọ náà rèé látòkè délẹ̀ ẹni tí ó sọ wípé Ògògó ṣe nǹkan tí ò dáa kò tí ì sí àwọn ò bá wọn gbé à ń rí wọn briefly pàdé location náà ni a ní grace láti jókòó tì wọ́n ọ̀nà jìn síra wọn reality ṣùgbọ́n wọ́n wà nínú ẹni tí wọ́n encourage wa táwa náà fi mọ̀ pé ọjọ́ ọ̀la ó dáa wọ́n bá lé wa sẹ́yìn pé ta lẹ́yìn who are you kí lẹ́yìn jẹ́ ta kí lẹ́ lè jẹ́ distinct production God bless you sir kí lẹ́ lè jẹ́ a máa wà discourage a ní dé làtà ibi tá a là dé lónìí so má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ God bless you sir God bless you ma so now ó ní point tí mo mú jáde o now with different stories yet somewhere along the streets of life destiny brought us together and strangers became friends became family. Mr. Tunde Okoli ẹni mọ bójú ọmọ God bless you sir and family became an inseparable part of our existence. Gbogbo àwọn tẹ́ ẹ ní lọ́rẹ̀ẹ́ lónìí gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe lónìí gbogbo àwọn tí mò ń bá ṣe lónìí gbogbo àwọn tí mo ní lọ́rẹ̀ẹ́ lónìí a plan ẹ̀ka tó kú òǹlé pé a pàdé wọn o kí n sọ pé mo ń jáde o ń pàdé ẹnìkan o bọ̀sún ni yóò máa jẹ́ ọ̀rẹ́ lásìjọ́ máa ṣe rárá o nǹkan kan ló mú wa pàdé. Yorùbá ní ẹni ní mú ní mọ ní èèyàn ní mú ní mọ nìyàn ìyá mi ló mọ bàbá mi wọ́n wá ní ọ̀nà méjì lẹ̀dá tí pàdé láyé ọ̀nà méjì lẹ̀dá tí mọ́ra bàbá pàdé ń bí ìjà á pàdé ń bí eré bàbá pàdé ń bí eré á pàdé ń bí ìjà ibì kan lọ̀rẹ́ ti máa ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wá dùn ju ọ̀tá lọ. We interacted we shared dreams bá a ṣe ń pàdé nù o we ventured into the same businesses we built things together we raised our children with love unity and harmony. ìyàwó tó pàdé òun náà ìyàwó tó fẹ́ lónìí ìyàwó tí ń bímọ fún ọ tẹ́jọ́ sùn sórí ibùsùn kan náà níbi kan lẹ ti pàdé. àìmọye ọkùnrin àtobìnrin ló jẹ́ pórí ọ̀kadà wọn ti pàdé inú mọ́tò wọn ti pàdé ojú agbóǹpa tí wọ́n ti pàdé wọ́n sì jẹ́ ìyàwó àtọkọ alálùbáríkà fúnra wọn majority ló pàdé nínú ṣọ́ọ̀ṣì wọn ò ní ayọ̀ àtàárọ̀ dálẹ́rí
majority ló pàdé ní àsálátù ní mọ́sálásí wọn láyọ̀ àárọ̀ dálẹ́ rí yídì wọn ti pàdé o níjọ́ ìtúnu àwẹ̀ yídì wọn ti pàdé lọ́jọ́ iléyá ẹkún lórí ẹkún ìyà lórí ìyà ni. So at first Mr. Ọláolúwatóyìn, God bless you sir, ṣé mo get here? At first we were like water, a mọ̀ sọ pé kò síbi tó mi ò lè sàn dé, kò síbi tẹ́dá ò lè sàn dé, separate and flowing in our own directions, but with time life brought us too close that we became like blood, connected by blood. Nobody had to force or explain exactly how Daddy Yinka, Ogogo, and Udule are presently before death took one out of the three national heroes. God bless you, sir. Mr. Bola Oluwatosin, God bless you, sir. So, perhaps it was simply written in the book of destiny, but then comes that painful reality we can never escape: death. Oh, Mrs. Bola Oluwatoyin, God bless you, ma. Mi ni wáyìntì, God bless you, ma. Death, the food every living soul will eventually taste, came quietly and took away one of the major parts of this family without warning. Ikú ò sọ fún wa, without permission, kò gba àyè lọ́wọ́ wa, and without saying goodbye. Kò jẹ́ kí Ògògó láǹfààní láti juwọ́ sí a, kó rẹ́rìn músẹ́ kí tọ́rọ̀ ẹ̀kẹ́ ẹ̀yàn jẹ jáde kó sọ pé bye bye, mo ń lọ rè o, ẹ̀yin náà ń bọ̀ lọ́jọ́ kan o, ṣùgbọ́n ẹ sáyé rè o, ẹ jẹ́ kí kó kásẹ̀ rí mọ́ yín lọ́wọ́. Because òye yé mi, bí àlùjànnà bá ń bẹ ilé Ògògó nù. Lórí àárẹ̀ tó wà hàn, ó ní gbọ́kànlé nínú Ọlọ́run, ó ní gbàgbọ́ nínú Ọlọ́run, yóò sì máa fọkàn ṣàdúrà ni. I know him to that extent. Sorry. And now, the question that keeps echoing in my heart is, how are the people left behind feeling right now? Ṣé wọ́n ti dákẹ́ ẹkún? Sáwọn ọmọ ti gbóúnjẹ sẹ́nu? Ṣé kò sí àmì kan nínú ilé wọn lọ́ọ̀dẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo ẹni tó lọ bẹ̀ pátápátá ló ti padà sínú ilé wọn. Wọn ò jẹun kí wọ́n tó lọ. Kálukú ti fi nǹkan kún gbà tí wọ́n délé. Bẹ́ẹ̀ lómi bá lóun ọ̀jẹ̀ ìyàwó ó pé kí ló dé? Kẹ́ ẹ má jẹun láti ìsìn oṣù mẹ́wàá, kò dá Ògògó padà, ẹ fi nǹkan nù. Ní tó ti bàjẹ́ ká má jẹ́ ọba tí ò ti bàjẹ́ jẹ́. Ẹ̀yin náà gbọ́nú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀sà séun fáìmọ̀ iye oṣù, fáìmọ̀ iye ọdún. Sẹ́yìn náà tún wá gbé ọ̀sà ni, ẹ má kó bá mi o, ẹ jẹun o. Ẹ̀rù ń yọ̀ mí bà bí mo bá rántí ọjọ́ àti rọ̀run, mo bá dé oyè àbẹ̀fẹ́ Olúgbénga Adéwùsì lọ́kọ, ẹ̀rù màmá ń yọ̀ mí bà o bí mo bá rántí ọjọ́ àti sùn o. Kákèmí nìkan ní yàrá, gbogbo ayé àrèlé, ìwà mi á bá mi dé sàré òkú o, owó àtọmọ ò lè bá mi lọ, á lọ láàrú lóòótọ́. Ògògó nìkan wọ́n kìbọlẹ̀, ọmọ kú lódò, wọ́n rọ́yè pẹ̀lẹ́ lórí, kò sólólùfẹ́ tó pé ẹ dákun torí Ọlọ́run ẹ dáwọ́ sọ́fẹ̀ dúró, ẹ jẹ́ ń bọ́ bẹ̀ kẹ́ ẹ rọ́yè pẹ̀lẹ́ mi náà lórí mọ́ bẹ́ẹ̀, kò sí. Bẹ́ẹ̀ yẹn bọ́ bẹ̀ wọ́n yọ jáde padà. Onílé relé, Ògògó wà ń bẹ̀. Ògògó wà ń bẹ̀. So, how are the people left behind feeling right now? May God strengthen the family, friends, colleagues, and everyone whose heart is heavy with this loss. Let us remember them in our prayers. I honestly never wanted to bring this on board, but I cannot keep quiet because Taiwo Ogogo Kulodo was not just an actor to me. Honestly, he was a mentor,
a father, a builder, a role model, and one of my favorite actors. And when I say favorite, I mean every word of it. Your impact was felt. Your craft spoke. Màmá tí mo lájọ sọ̀rọ̀ lónìí, ó ní Ogogo'S in my heart bí ẹni pé nǹkan yẹn ṣẹlẹ̀ real life. And that was the truth. Nothing but the truth. Acting ẹ̀ ó máa jẹ́ kí acting ó wù ọ́. With that simplicity, yóò máa deliver lẹ́yọ̀ kọ̀ọ̀kan. You will fall in love. Your presence mattered, and sense of fashion and action are undeniable. Ó fẹ́ action pọ̀ bí Ogogo now. What are you talking about? When you talk of man of action, you see Ogogo látòkè délẹ̀ tán bá sọ pé ọmọ kí ló ṣe network yìí? Ogogo wọ́n sọ. So, sleep peacefully, bá mi. May your soul rest in perfect peace, and may God grant your family the strength to bear this irreplaceable loss. Rest in peace. Taiwo Hassan Ogogo Kulodo. Ẹnìkan lọ́kọ ránṣẹ́ bẹ́ẹ̀. All right. Mo mọ̀ pé yín náà ó ṣeé ṣe kẹ́ ẹ bá fídíò yìí pàdé. Ìkan nínú àwọn fídíò tí Taiwo Hassan Ogogo, Alhaji Kakodri, Kurama Tẹ̀tẹ̀ àti Délé Òdúlé tí wọ́n ti jọ dúró nígbà tí wọ́n lọ fíṣítì film village ọ̀gá Délé Òdúlé. Àwọn brothers everybody kí ló ń ṣe wọ́n? Ọ̀gá náà tó dàgbà jù láàrin wọn. Orí àwọn bọ̀dá mi. Òwò bí Délé Òdúlé ṣe ń sọ̀rọ̀, kí ló ń ṣẹ̀yìn? Ẹ fẹ́ mẹ́ni tó dàgbà jù láàrin wa ni. Orí àwọn bọ̀dá mi ò pé bí ẹni pé wọ́n jù lọ láìmọye ọdún. Wọ́n yìí máa fi mí pa báyìí. Ogogo ni. Gbogbo yín ilẹ̀ kéré sí wa. Ẹ̀yin náà dàgbà o. Ọmọ sí àbúrò tó lọ sí òkú ẹ̀gbọ́n ẹ̀ ní òwò. Ó má burú ẹ̀ dání. Kí ló ń tà láti sọ fún ọ? Sọ fún mi bá ṣe sìnkú èyí. Nípa sísọ ìdáhùn. Òun mọ̀ ẹni tó dúró yìí ẹ̀gbọ́n mi ni. Ó dọ̀rọ̀ ìwọ òjòdè ni. Yín Kákọ́dì ló náwó sí yẹn o. Ìṣègbè ilé 23 good days ni mo fi ju báyìí lọ. Ogogo ní 23 good days ni mo fi ju báyìí lọ. 23 good days. Now, lánàá fídíò kan resurface àbọ̀ surface ní ẹ̀yìn grammarian lórí ìtàkùn ayélujára nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ogogo, Alhaji Taiwo Hassan Ogogo ṣe pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ kan níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa bí àìsàn wọn ṣe bẹ̀rẹ̀. Mo nígbàgbọ́ pé rí nínú ẹ̀ ni wọ́n ti ṣàlàyé iye oṣù tí wọ́n tán fi bátù ọgbẹ́ inú, àìsàn ọgbẹ́ inú, báwọn ó ṣe máa po ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Meanwhile, lọ́pọ̀lọpọ̀ ìgbà bẹ́ẹ̀ èèyàn bá ń wúkọ́ tí bá ń po ẹ̀jẹ̀, àwọn èèyàn sọ wípé àṣàsí ni, wọ́n á ní wọ́n fún ní nǹkan jẹ ni. Medically ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́dà ó fi po ẹ̀jẹ̀. Kó lè wà on record, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Alhaji Taiwo Hassan Ogogo fúnra lára wọn. Kí ló mú sìgá? Mo gbó. Ẹ gbọ́, mi ò mu sìgá, mi ò mu gbó. Ó ní tán bá fò ní ọtí ẹyọ kan, ẹ gbọ́rọ̀. In fact, àwọn tó ń mọ̀ mi tí máa gba ìgò ọtí kan báyìí, ìgò Schweppes méjì máa wà lẹ́gbẹ̀ẹ́ tí mo máa fi mix ẹ̀. Orí ẹ̀kan náà máa wà tí lè máa fi mú. Kí ni ọtí ṣe lára kókó ẹ̀ ṣe mọ̀ kí ara yá láàrin èèyàn tí ìbá mú náà rárá
ṣe kankan. Location kan mo lọ lọ́jọ́ náà lọ́hùn mo ṣàkọrí pé nǹkan kan mú mi níbí báyìí ó mú mi lẹ́yìn ìdíwà yìí. Bàtà wọn fi pé nǹkan bí ìṣẹ́jú márùn-ún mi ẹ̀ fẹ́ comfortable mọ́ tí ó sà ti jẹ nínú gbogbo kínyẹn náà wò láìpẹ́ this is cool. ẹ gbọ́ gbogbo ibi tí ọ̀sà ti jẹ nínú gbogbo kíní ẹ̀ ni wọ́n wò báyìí ọ̀sà ti jẹ ìfun ló máa ṣiṣẹ́ pẹ̀lú. ọ̀sà mi láwọn kan ò ní máa ń lo mọ́dá ẹni kan máa ń tí bá ti ní màlẹ́ríà díẹ̀ máa ní nǹkan lo alábòkun àtọ̀sán rẹ̀ wọ́n ní dókítà bá ká ọmọ ìgbà ẹ̀yin lẹ́ kó bára yín o ìlú ti ṣẹlẹ̀ gan nílé yìí. wow wọ́n ní tí nǹkan bá ṣe òun kí lòun máa ń lò bó ń bá ń ṣe ibà òun ó mu ọsàn wẹ́wẹ́ àtàlábùkún dókítà fi gbé ta aláàjì ẹ̀yin lẹ kó bára yín gan pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń jẹ àti tẹ́ ń mu níbi tí jẹjẹrẹ ti ráǹfààní àti wọlé nù torí pé ọgbẹ́ inú fúnra lára ẹ̀ ó ti níbi tó gan ti jẹ ṣẹ́ẹ̀sì mọ̀ pé gbégbò bá ń bẹ lẹ́sẹ̀ elégbò tẹ̀sìn bá ń wọ̀ ọ́ wọ́n á mọ̀ pé kinní kan ní tetanus bí nǹkan míì bá ń wọ̀ ọ́ èyí ó tún nǹkan míì ó tún ṣèyàn láti bí egbò tó mú yàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n ń pè ní ọ̀sà mo bá research nípa ọ̀sà wọ́n jẹ́ kó yé wa wípé ọ̀sà ò kì í dúró sí àbí nípa ọgbẹ́ inú àbí nípa jẹjẹrẹ nǹkan fẹ́ ká máa lákọ̀ọ́ mọ́ lórí ni ìyẹn kánsà ìwádìí jẹ́ ó yé wa wípé kì í dúró sójú kan níbi tó ti bẹ̀rẹ̀ ńlẹ́ kàn máa fi pè é bó bá jẹ́ lungs ni ẹ pé ulcer of the lungs tàbí cancer of the lung tó bá jẹ́ liver ni ńlẹ́ fi pè é ṣùgbọ́n lè kú òní liver kó lọ sí lung ó lè kú òní lung kó wá sí liver ó lè kú òun bẹ́ẹ̀ kó tún lọ bòmí kó tún lọ kidney ṣùgbọ́n bí tó ti bẹ̀rẹ̀ ló kọ́ tẹ́ fi máa pè é. ọ̀sán ẹ̀wẹ́ tẹ̀ ọ́ ní ọ̀sán yẹn ti wà lára yín bọ̀ gbogbo nǹkan tẹ̀ ń lò sí malaria ṣe yìí òun ló dá gbogbo ìṣú ilẹ̀ pátápátá. ẹ ṣáà máa lò like almost 6-7 years lórí àárẹ̀ tá à ń sọ yìí ọdún méje tí. 6-7 years lórí àárẹ̀ tá à ń sọ yìí ẹni ó bá rí ògògó lọ́dún náà lọ́hùn-ún majority ò nígbàgbọ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ṣe é àrùn ìbálòpọ̀ ni wọ́n rò pé ògògó ní nígbà náà ògògó wà forced láti sọ̀rọ̀ ọ̀ta àwọn tó bá má àsìkò ìgbà náà can testify to it ń pé Àkàndá ọ̀rọ̀ Awikonko máa ti ń sọ nígbà tí ògògó máa kúrò nínú àìsàn yẹn ojú ti sọ kalẹ̀ arẹwà ọmọkùnrin ti di jọ́gọ́lọ́ àsìkò tó ògògó wá jẹ́bò nìkú ló ń dé ó máa ń sọ kàtígóríkálì pé ó lárùn ìbálòpọ̀ o àwọn èèyàn tó máa yín mọ́ náà ní àmì pé kò sí social media ó lárùn ìbálòpọ̀ wọn tán rẹ̀ nígbà tó ọmọkùnrin jẹ́bò padà everybody kọ́rọ̀ wọn jẹ àṣẹ ọ̀sà ni lóòótọ́ máa bí odidi ọdún méje títí màá máa bí ẹ̀jẹ̀ ni for good 7 months orí ìjókòó ni mo ti ń kírun. kò lè dọ̀bálẹ̀ kò lè doríkodò kí. Allahu Akbar ìwọ rò pé ó ti tán ibi tó gbé worst dé eyín tí mo ṣe bọ̀ láti Mẹ́kà removable eyín ni. lásìkò àìsàn yẹn lo and behold before the sickness ẹ̀yin tẹ́ bá rántí ńgbà náà ẹ mọ̀ bá mi rántí Ògògó ni poster boy ìdúmọ̀tà nílé móvì lọ́dún náà ní gbogbo ìgbà yẹn ìdúmọ̀tà náà ti ń ta fíìmù ìdúmọ̀tà lẹ́ẹ̀tì lọ kó fíìmù apart from pé mi wà nínú tíátà mo wà nínú ANTP nígbà yẹn mo tún wà nínú video club mo tún ṣe video club fíìmù tí Ògògó ọba ti sí ń bẹ̀ à ní ra o
torí àwọn èèyàn nígbà lọ́wọ́ àwọn ò ní wò ó. Ogogo ni poster boy ní Ìdúmọ̀tà. Yínká Quadri ò kí ń jowó ẹ̀, Délé Òdúlé ò kí ń jowó ẹ̀, wọ́n rálé ràǹdà ara wọn, wọ́n support ara wọn. Ńgbà tára Ogogo yá tán, àwọn Yínká Quadri, Délé Òdúlé, we always ask you for role for Ogogo. Níbi tí ìfẹ́ ọ̀hún jinlẹ̀ dé, tí èèyàn kan kò lè ráàrin wọn, kò túmọ̀ sí pé wọn ò ní bára wọn jà o, wọ́n ń jàjà fẹ́. Wọ́n ó béèrè róòlù f'Ogogo bẹ́ẹ̀ bá pè wọ́n sí location t'Ogogo fi integrate sínú tíátà padà kó tún tó rẹ́sẹ̀ wálẹ̀ padà. Lóòótọ́ làpá ò dàbí ojú ara mọ́. Torí pé kó tó dìgbà náà ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé tó kéré ńgbà náà ló ti dìde. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé 20 ọdún tí wọ́n bá tilẹ̀kùn, ìjọ́kíjọ́ tán bá tún ṣílẹ̀kùn wọn jáde padà, wọn ó tún tàjọ anybody lọ. Ǹbẹ̀ rántí Ibrahim Chatta ó sọ ńgbà kan tóun bá ti pé iye ọdún báyìí òun ò ṣe sinimá mọ́. Ẹ̀bẹ̀ pọ̀ ní ẹlẹ́bẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀, dákun máa ṣe, máa bá wa háàtì afẹ́ máa rí ọ afẹ́. Ńgbà tí ẹ̀bùn wà ní o bí èèyàn lásán bá dánrú ẹ̀ wò ọjà ọ̀tàn gbá ẹ̀. Ibrahim Chatta is one of those people tó lè sọ pé mo fi iye ọdún kan lẹ̀ wọn háàtì mọ́, wọn ò tún padà háàtì tó bá yá. Is somebody like Guardiola coach Barcelona ó gba 14 trophies within 4 years. Wọ́n ní kó tẹ̀síwájú, ó ní no, ó ní I am exhausted, I want to have a sabbatical. Gbogbo club ní ń pè máa ń bọ̀, á fún iye báyìí, á san iye báyìí fún ọ, wo jẹ́ béèrè iye tó bá wù ọ, á fún black check. Ó ní rọ̀ òun fẹ́ sinmi níṣẹ́. Ó lọ sinmi lọ́dún kan. Àbájáde ìsinmi ó gba Germany lọ, ó lọ coach Bayern Munich. Kò rí Champions League gbà ń bẹ̀, ṣùgbọ́n ó gba league fún wa kó tó kú. Kí ló ṣe network yìí báyìí torí Ọlọ́run. So ẹja gbọ́rọ̀ Ogogo tán. tó máa ń yọ kò sẹ́ni tó wọ́n ya stars báyìí. Ó máa ń mú àwọn èèyàn kan lọ ṣe ni. Jẹ́ ọkọ̀ mú kan tí ẹ̀ ọ̀hún yìí lọ́wọ́ kí èèyàn bá mú un dání báyìí. Níwájú ilé mi, mo dẹ̀ díjú báyìí. Sọ́nà. Ọ̀sọ̀ yìí mọ́kànù. All right. Irú èèyàn wo l'Ogogo? Àpilẹ̀kọ kan náà rèé. The mark of a true father. Beyond the screen, Alhaji Taiwo Hassan Ogogo was his children's greatest hero. Àtàwọn ọmọ ẹ̀, wọ́n máa ṣe bí bébì, wọ́n máa ṣe bí ọmọ kéékèèké. They say a man's truest legacy is not the wealth he leaves behind, or even the trophies on his behalf. It is the depth of love in the hearts of his children. Àwa bàbá ẹ jẹ́ ká máa sún máwọn ọmọ wa, ẹ jẹ́ máa bá àwọn ọmọ wa ṣeré. Ẹ má jẹ́ káwọn ìyàwó wọ́n sọ wá di ẹkùn tágìrìgì gbére ẹ̀ níjà. Òde kẹ́rù ọbẹ̀ lẹ́rù, òde káwọn ọmọ gbọ̀n jìnnìjìnnì, ẹ jẹ́ ayọ̀ eléyìí kúrò nínú oríkì àwa bàbá. Play with your children. Béèrè tí wọ́n kọ́ léèwé, béèrè tí wọ́n jẹ, béèrè pé tí wọ́n ti jẹun. Mú wọn wá sọ́dọ̀, gbé wọn lésẹ̀ tán bá kéré. Irú bàbá bẹ́ẹ̀ l'Ogogo, àwọn ọmọ ẹ ti dàgbà, ṣùgbọ́n still ìmọ̀ ń ṣe wọ́n bíi bébì ni. Yóò sì máa wú ọ lórí. So, in Hollywood and millions of fans mourn the passing of the iconic Alhaji Taiwo Hassan, affectionately known as Ogogo. Our focus here shifts to the beautiful unbroken band he shares either on our television screens, but to his children, Lolade, Ibrahim, Halima, Lima, and Kira, he was simply Daddy. A present, fiercely protective, and deeply loving anchor who poured his absolute best into raising children.
The profound grief and absolute dedication shown by his daughters and son during his final days didn't happen by accident. It was the harvest of a lifetime of deliberate, unconditional fatherly love. He didn't just provide. Torí majority nínú wa, a nígbàgbọ́ pé kákan ṣiṣẹ́ owó ni, kákan pèsè owó ni, mo ti ránjẹ sílé fún wọn, mo ti wọn àlá wọn, mo sanwó aṣọ, mo sanwó skul wọn, mo raṣọ sí wọn lọ́rùn. Ẹ wo, ẹ jẹ́ kí màmá ọmọ ṣe dákun torí Ọlọ́run, gbèfẹ́ rẹ sáwọn ọmọ rẹ lọ́kàn. It was the harvest of a lifetime, a deliberate and unconditional fatherly love. He didn't just provide, he listened, he monitored, he mentored, and he stood as their biggest cheerleader. He taught them humility, respect, and unity, virtues that shone brightly as they stood firmly by his side until his very last breath. Ìyàwó méjìlá Alhaji Taiwo Hassan Ogogo ní. Kọ́ wá lè mọ̀ pé ọmọ ìyàwó rẹ̀ ọmọ ìyálé rẹ̀. Ìyálé according ó bímọ méjì. All right. Here we believe in celebrating our legends, not just for their act, but for the beautiful humanity they brought to our world. Ogogo didn't just act out of fatherhood on screen. He lived it perfectly in his own home. Thank you, Baba, for showing the world that it truly means what it truly means to be a loving father. The devotion of your children is the ultimate proof that you ran a glorious race. Our hearts and prayers continue to be with the Taiwo Hassan family. Your father's crown of love will never fade. Yẹ́rí pé mi náà sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn ogun ńlá ni. Now, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa first wife Ogogo, Madam Ajoke Taiwo. There's something unique about this man. Being a devoted Muslim, do you know pé Christian ìyàwó ẹ̀ àkọ́kọ́? Alhaji Taiwo Hassan practice Islamic religion. Ìyàwó ẹ̀ practice Christianity. Ẹ̀sìn kan òdì kan lọ́wọ́. Ogogo ọ̀dẹ̀ ever force ìyàwó ẹ̀ pé kó wá sí Islam rèé. Àwọn àfáà kan sọ bẹ́ẹ̀ pé ìtọ́ bá mú ọ tó fi ń ṣe Islam tíyàwó rẹ wá ń ṣe kiri yó inú náà nílé rẹ ìmí gan lè sọ pé ó yẹ kán pọ̀ ni. Níbi tí wọ́n sínwé dé ó lè pé ó yẹ kán pọ̀ ni. So Alhaji Taiwo Hassan tí gbogbo èèyàn fẹ́ràn lélẹ́yìí ó ń ṣe mùsùlùmí jẹ́jẹ́, ìyàwó ẹ̀ ń ṣẹ̀sìn Christian jẹ́jẹ́. Ìyá Jésù gan ni wọ́n ń pè ìyàwó ẹ̀, kì í ṣe pé ń yọ ọ́ sí lábẹ́lẹ̀ o, ìyá Jésù wọ́n ń pè é. Ajoke Taiwo, the woman known as Ìyá Jésù. Ajoke Taiwo is the first wife of the late Nollywood veteran Taiwo Hassan, popularly known by his stage name Ogogo, one of the Yoruba cinema's most recognizable actors, whose death on August 23, 2026, following a battle with stage 4 cancer, has drawn tributes from across the Nigeria entertainment industry. Affectionately known within a community as Ìyá Jésù, a nickname reflecting her devout Christian faith, Ajoke's marriage to Ogogo crossed a religious line that many Nigerian couples navigate with quiet care, while Ogogo remained a devout Muslim throughout his life and career. Ajoke practiced Christianity, with the couple maintaining their individual faiths within their household rather than either partner converting to match the other. A domestic arrangement that speaks to a brother often unremarked upon reality of interfaith family life across Yoruba land. Together, Ajoke and Ogogo raised 2 daughters, Halima Taiwo and Shakira Taiwo, whose names themselves carry the blended religious and cultural identity of their upbringing. Ogogo would later marry a second wife as well, a family structure not uncommon within certain Nigerian cultural and religious context, particularly
among the 4 Muslim households of his generation. Mẹ́ẹ̀ lọ́lọ́run wí lọ́rọ̀ àwọn mùsùlùmí, mẹ́ẹ̀ lọ́lọ́run wí lọ́rọ̀ àwọn Christian náà. Àwọn ìgbàlódé pásítọ̀ ń ló dojú gbogbo ẹ̀rú ní ọkọ kan aya kan wọn ò wá là fún wọn pé ẹni tí ó bá ṣe alàgbà àbẹ̀ni tí ó bá joyè díkìn ni wọ́n ní kó fẹ́ ìyàwó kan kó lọ́kọ kan. Kì í ṣe gbogbo ayé. Olùdásílẹ̀ church ń bàbá mi, ìyàwó 9 ló ní, mọ́ mi ni ìyàwó tó kéré jù. Ìwọ náà wá imagine ká ní wọn ò bí mi ayé. Bẹ́ẹ̀ ni mẹ́tí ń jáwé kóńkó. Ká ní wọn ò bí mi sáyé. Bá mi ti lé lọ́mọ 80 ọdún kan tó bí mi. Èmi rèé o. Ń lọ jẹ́ kí gbogbo ojú ó tètè funfun o. Ń táwọn ọmọ Ọ̀yọ́ kan fi máa ń bú mi nu. Ó ti kékeré darúgbó. Kò majority wọn ò sì dáa tó mi. Bá a bá jọ dúró lójúkojú, majority wọn ò lè dúró bí tí n bá dúró sí. Irun gbọ̀n funfun, irun orí funfun, ń bọ́ jẹ́ pé ọmọ arúgbó ni mí, ọmọ àfarúgbó ara bí. So, beyond the details, Ajoke Taiwo has largely remained outside the public eye, in contrast to her husband, who spent over 4 decades as one of the most visible faces of Yoruba language in Nollywood, appearing in landmark films from Oblo in the 1990s through to Anikulapo in more recent years. Much of what is publicly known about her life comes featured through proverbs and tributes centered on her husband's career rather than independent coverage of her own. A tribute continued to pour in following Ogogo'S passing. Ajoke Taiwo's role as one of the family members closest to him throughout his decades in the industry remains a quiet but significant part of the actor's personal story. Now, ọ̀rọ̀ wa l'Ogogo sọ kàn yín. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo ṣe fìta, ó screenshot WhatsApp message wọn àti bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ ti sọ pé don't cry. Ogogo ni mo gbọ́ pé òun sunkún. Ẹ mọ̀ pé tẹ́ bá ń sunkún ẹ máa jẹ́ kí ìbànújẹ́ ó kún ọkàn mi. Ṣé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run Allah ni? Tẹ́ bá nígbàgbọ́ kò sí nǹkan kan tí yóò ṣe mí. Ní tí wọ́n ń pè ní akẹnu, ní tí wọ́n ń pè ní babanu. Ibẹ̀ la ti máa ń lo òwe gbàmígbàmí ọ̀yàgbà. Ẹranko wúro ń lé mi bọ̀kọ̀ yọmọ ọdẹ. Ó ń fi àwọn ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀. Ẹja gbọ́, one of the daughters of veteran Yoruba actor Taiwo Hassan, popularly known as Ogogo, Kira Taiwo, has shared an emotional message she exchanged with her father before his death. Kira shared the message on an Instagram story on Monday, following the actor's death on Sunday at the age of 66. The conversation, dated July 26, showed Ogogo reassuring his daughter and urging her to remain strong. In the exchange, Ogogo told Kira that seeing her and her sisters smile gave him strength, while urging her not to cry. He said, and I quote, he wrote, and I quote, "How are you? I heard you are crying. Seeing you and your sister smile is making me strong. If you cry, it will make me sad, and I will start to think." Ìmọ̀ ronú condition tí mo fi ń ṣe. The actor, who was Muslim, further encouraged his daughter to trust in Allah, written, and I am strong. Happen to me, inshallah. If you do, then don't cry, my princess. So,
Ngbà tí Kiranda bàbá ẹ̀ ló ní daddy, I'm not crying o. Don't mind Halima. I trust in Allah, sir. I love you very much. Ogogo dẹ̀ dá lóhùn. Love you too, my princess. So, ilé ayé, ilé asán, ilé ayé òmúlẹ̀ mófo, ilé ayé ilé yìí kìí ṣe àwa lọ o. Gbogbo ẹni ó wálé ayé ní ọ̀lọ́ alákejì o. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ọ̀wọ́lẹ̀ sùn o. So, gbogbo ọmọ kóòtù òjíire bí ilé lóko lódò lẹ́yìn odi. A kó ara fẹ́ra o. A kó àsẹ̀yìndè yẹn wa tó lọ. A ní fi rú ẹ̀gbá lágbára Ọlọ́run. Ẹ ní fi kú sí gbore yín o. Àwa náà ò ní fi màtín ìgbà tiwa o. Awikonko TV lórí YouTube. Ẹ rè wo fídíò ewì tí mo fi ṣe tribute fún olóògbé Alhaji Taiwo Babatunde Hasan Ogogo ọmọ kúlódò ọmọ wọn nílùú Ìláró ní Yewa. Àánú Olódùmarè ní fi wọ́n sílẹ̀ o. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko Television. Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Awikonko TV. Bákan náà ẹ máa bá ń wo Onídèmọdè game show. Mo ti upload another episode sí Awikonko TV. Kọ̀nà ní nǹkankan fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá ni, for the preservation of Yoruba language, culture, heritage and traditions. Kò sẹ́ni mo rí sẹ́yà. Àánú Olódùmarè ní fi ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi pátápátá, iná ò ní tán wo yín o. Ẹ ní jẹgun kẹ́yìn ẹran. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Ẹ ní di àrùkiri yàn tó kù lágbára Ọlọ́run. God bless you. Orun ayọ̀ lásùn. Àní tójú òun dojú kú. I love you all. Bye gàrí o. Hey, my brother. Mo rí bẹ́ẹ̀. Kò ì close lóòótọ́ kí ló dé? Why you no close? Kí ló dé tí o close o? Mo ti wà online, o ti wà online o. Kí ló dé? Ọ̀nà.